Táwọn èèyàn pè yín. Ṣùgbọ́n. Olórí kan rí wa àti lọ sí òru. Inú mo wá wá. Mọ̀mọ́ kan tún wá láti Ìbàdàn. Òun náà ló mo lé mi. Ayé o! Mo lé mi kó lé ìgbà ó bá fi hàn mí. Mo bá rí gèlè tèmi. Ọmọ mi skul tiẹ̀ kọ́kọ́ bínú. Ó ní wáìnà tán lè kọ́kọ́ ṣe bẹ́ẹ̀. Ọ̀wọ́n sọ́fà kan tó gbé wa sórí íńtánẹ́ẹ̀tì. Mo ní wọ́n polówó wa ní owó ìjà bínú. Akọ́lá fi sí létọ̀ lọ́wọ́ sọ pé àfakọ́ sí olóṣìṣẹ́. Ẹ ṣe àdúpẹ́. Mo ti wà ní Awẹ́ láti bí ìjọ Sunday. Wọ́n á ti wò pé torí mo wá ṣe fíìmù kan ni so mo wá ní pé táwọn ṣe tán mo gbọ́dọ̀ ṣàjèrí mo wá ní kóun wá tó bá yín bọ̀ ẹ̀ mo wá ní ká kọ́ lọ sí Sogidi náà tó pé tábà tí ń bà pa. Bọ̀mí tètè ló ti sójú mo ṣàjọ fi kò tọ́ ṣé ọjà yín ṣàn ṣe dáadáa ṣá. kò tí ì yà tó ṣá. mo àti ìyá bẹ́ẹ̀ lọ. ẹ ṣe àdúgbò kíkọ sí. ẹ jọ ṣé èmi fẹ́ ránṣẹ́ lé mi ní ìdarí. ẹ ní wá sí gbangba. ẹ má wọrí gbogbo nǹkan tẹ́ sọ yẹn náà ló máa bá mi ya nọ́mbà wọn. ara bẹ̀rẹ̀ mú mọ́mọ́ fi bẹ̀rẹ̀ sí sọ àwọn èèyàn mú nọ́mbà yín láti.